That is one thing about Location 9. Wáyé tá à ń dúró kí orin yẹn kó padà wá bá wa. A kí yín nílé, a kí yín káàkiri gbogbo àgbáyé pé ẹ káàbọ̀ sórí ètò. Máa bá ètò yẹn lọ mo rí pé tá bá ní ká jẹ́ kó rìn yẹn kó délẹ̀ tán ó ṣeé ṣe pé a lè má débi tí a fẹ́ lọ. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. A kí yín ní ọkùnrin, a kí yín ní obìnrin, a kí yín ní kíkí tàlàáfíà, a kí yín ní ti kíkí tàwọn ti mùsùlùmí tí wá ní assalamu alaikum, a kí yín ní ti ìbílẹ̀, a kí yín ní ti ọmọlúàbí. Ẹ rí pé a ní àwọn àlejò tí ó wà níwájú wa, a máa fi ọ̀rọ̀, a máa fi jómi ọ̀rọ̀ pẹ̀lú ara wa. Àwọn tí wọ́n jókòó pẹ̀lú mi, àwọn ni wọ́n ń pè ní Yorùbá Nation Christian Association. A máa yà yín lẹ́nu pé èwo lẹ tún mú wá lọ́sàn-án nítorí pé gbogbo ìgbà là ń sọ pé ìta gbé dání lórí ọ̀rọ̀ Yorùbá kò ń ṣe ẹ̀sìn rárá. Kó tó máa dárúkọ ara wọn, ẹ jẹ́ àkọ́kọ́ play anthem wa. Ẹni tó báyìí tí mo anthem yìí, ẹ jọ̀ọ́ ẹ tètè lọ kọ nítorí pé ó ṣe pàtàkì fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire.
lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ níbi tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ká kọ́kọ́ lọ sí apá òsì mi ká tó tún lọ sí apá ti tọ̀hún lọ́hùn-ún. Ẹ jẹ́ àtẹ̀ kọ́kọ́ mọ àwọn tí wọ́n jókòó tì wá. Ẹ ṣeun. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá ní gbogbo àgbáyé. Mo kí wa pé a kú ìrọ̀lẹ́, a káàsán, a káàárọ̀ ní àkókò tí oníkálukú wà. Èmi ọmọ yín ìránṣẹ́ yín ló sọ̀rọ̀, olùṣọ́ àgùntàn Agboola E.O. Agboola. A wá láti Yonka. Yonka túmọ̀ sí Yorùbá Nation Christian Association. So a jẹ́ ẹgbẹ́ bọ́dì tó jẹ́ agbẹnusọ fún gbogbo Kristẹni tó wà ní ilẹ̀ Yorùbá. That is how God has designed it, and there is no going back. It was founded and established by the grace of God through his anointed servant January 17, 2021 ọdún tí a wà. And since then we have been marching on. We thank God for what God has done and for what God is doing. We are here as a body to tell the whole world that all the Christian Yoruba land, the church in Yoruba land are in support of our dear nation. Mo kí wa pé a kú ilé o, ẹ káàbọ̀. Wọ́n wo ìmọ́lẹ̀ mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Bí àwa náà ti ń wojú Olúwa lórí Yorùbá Odùduwà nation yẹn, ojú ò ní tì wá. A ò ní ṣàṣedànù. Mo kí gbogbo wa pé a kú iṣẹ́ takuntakun. Ẹ ṣeun. Ẹ ṣé gan alàgbà wa. Ká tún wá bọ́ sí ẹgbẹ́ tí wọ́n lọ́hùn-ún. Ẹ bá wa kí gbogbo àwọn aráalé. Lẹ́ẹ̀kan sí mo a kí gbogbo aráalé ní ilé lóko lọ́jà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Èmi ni ọmọ yín comrade Ọlárẹ̀wájú Anjorin. Àwa ni ọmọ Odùduwà Yonkan Christian Association tá wá fún awareness campaign. So I can make determination láti jà fún ilẹ̀ baba wa as a Christian, as a body of Christ, because it is our right. So this self-determination is not all about kò ń ṣe pé bí ẹni religion ni àbí ẹ̀sìn kan ni, no, ìjà gbogbo ọmọ káàárọ̀ oòjíire ni. So a dẹ̀ ti mú gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́dọ̀ achieve nítorí ilẹ̀ baba wa ni, and ìdí pàtàkì tí Ọlọ́run fi dá wa sílẹ̀ ayé, one láti sìn, lẹ́yìn náà láti sin orílẹ̀-èdè baba wa. Orílẹ̀-èdè baba wa ní ilẹ̀ Yorùbá. Yorùbá ti wà tí Nàìjíríà tó máa wà. Àwa ni Ọlọ́run gbé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́. So lẹ́ẹ̀kan sí a kí yín ṣe gan fún gbogbo ìrànlọ́wọ́ yín àti ìfẹ́ yín tẹ̀yin ní sí wa. God bless you. Ẹ ṣé gan ẹ̀yin alàgbà wa tí ẹ bá wa jókòó. Ká tó bẹ̀rẹ̀, ká tó máa bá ètò lọ, ẹ fún wa ní àdúrà, nítorí pé wọ́n ní àdúrà ló ń ṣe gbogbo. A lè máa dúpẹ́ ni, nítorí ọpẹ́ ta dú òun ló gbé wa débi ta dé. Kò ń ṣe mímọ̀ ṣe wa, kò ń ṣagbára wa. Bàbá wa ń dúpẹ́, kò ń ṣe pé à ń dúpẹ́ fún in tí ó ti ṣe fún wa, torí pé a mọ̀ pé Yorùbá nation Ọlọ́run ti ṣe, bọ̀ kó lè bá mú wa dé ibi ta fẹ́ lọ pátá tí kò ní sí ìtàjẹ̀ sílẹ̀. Nítorí pé bí Kristẹni bá ń pe Ọlọ́run tó ń pè ní bí àwọn ṣe mọ̀ pé, tí àwọn Mùsùlùmí bá ń pe Ọlọ́run tó mọ̀ bó ṣe ń pè, gẹ́gẹ́ bí ìjọ Jímọ̀ Àlùbáríkà, wọ́n bá ní gbogbo àgbáyé pátápátá ló ti ń kírun, wọ́n dẹ̀ ti kí báyìí, wọ́n ti kí kọ́lọ́n kó gbà ní ìbádà. Àwọn oníṣẹ̀ṣe náà ti ṣe títọ́dọ́ tí wọ́n fún wa ní àdúrà ká tó máa bá ètò náà lọ. Ẹ ṣeun olóòtú. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá ní orúkọ Jésù. Àmín. Àpáta ayérayé a gbé yín ga. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ṣeun, nítorí pé àánú yín dúró títí láéláé. A dúpẹ́ nítorí pé ẹ gbàgbé Yorùbá nation. A dúpẹ́ nítorí pé ẹ gbàgbé wa. A yìn yín lógo, ẹ gba ọpẹ́ wa. Àmín. A dúpẹ́ fún Yorùbá nation yìí. A dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run ti parí iṣẹ́. A dúpẹ́ nítorí pé ẹ ti yọ wá lóko ẹrú náà. Olúwa ẹ gba ọpẹ́ wa. Àmín. A gba àdúà
fún eléyìí tá a wá ṣe nírọ̀lẹ́. Olúwa ẹ gba gbogbo ògo. A gbàdúrà fún gbogbo níbikíbi táwọn ọmọ Yorùbá ọmọ Odùduwà wà pátápátá, ààbò yín kó dájú lórí wọn, àlàáfíà yín kó wà pẹ̀lú wọn. A gbàdúrà fún gbogbo àwọn ajìjàgbara sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, lórúkọ Jésù ojú òní tì wọ́n, okun kún okun wọn, agbára kún agbára wọn, lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi nítorí pé nídìí tí mo ṣe ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, ẹ̀yin dẹ̀ wà lórí ìjókòó, ẹ lè fi àwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ń tẹ̀lé wa láti bí ọdún kan nísìnyí, kò ń ṣọdún kan ni a ti ń fa ọ̀rọ̀ Yorùbá fẹ́ dá dúró o, torí ẹlòmíì kò yé wọn, wọ́n rò pé bí abí ọdún kan la ti ń bẹ̀rẹ̀ ni, bọ̀tà bá rántí pé bàbá wa bẹ̀rẹ̀ ìrìn àjò náà, bàbá wa olóògbé late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn gbìyànjú, wọ́n sapá yẹn, wọ́n sá lọ, wọ́n sá bọ̀, bọ̀ in tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni pé ṣé ìjẹ̀sìn gan-an là ń jà ni? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀sìn kẹ̀. In fact, tẹ́ bá wá wo nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, the only one thing to bring gbogbo wa together now is this Yorùbá nation. So kò ń ṣe ìjà ẹ̀sìn o, this is freedom. Eléyìí jẹ́ fún òmìnira wa ní ilẹ̀ Yorùbá, kò ń ṣẹ̀sìn o, ẹ̀sìn bíi ti bó o. Yorùbá nation is not a religion, this is a freedom, and for a nation, when it come to that, you put your religion aside, gbogbo wa wá di ìkan náà, and we fight for that cause. So Yorùbá nation kò ń ṣe ẹ̀sìn rárá, kò ń ṣe Christian, kò ń ṣe Muslim, kò ń ṣe oníṣẹ̀ṣe, is God himself. Ọlọ́run sọ fún Rachel pé òmìnira méjì ń bẹ nínú rẹ̀. So this is a nation, this is a nation, it's not a matter of religion at all. So gbogbo àwa tá a ní mindset yẹn àbí tán kó yẹn sí lórí pé Yorùbá nation, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Mo sì gbàládùá pé Olúwa yóò ṣí wa níyè, yóò ṣí wa lójú lágbára Ọlọ́run. So Yorùbá nation kì í ṣẹ̀sìn o rárá. It is for our right, our freedom to be free, to have our own self-determination. Olúwa yóò ràn wá lọ́wọ́. Àmín. Mo ṣì ń bọ̀ lọ́dọ̀ yín náà ni, ó yá. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Ẹ bá gbóhùn sókè torí àwọn tó ń wò wá pọ̀ káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ bá fẹ́ sún síwájú, ẹ lè sún síwájú. Tá bá ń sọ pé òmìnira wà fún gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá sílẹ̀ ayé. Pupa ni, dúdú ni, ọmọdé ni, àgbàlagbà ni, obìnrin ni, ọkùnrin ni. So Ọlọ́run fúnra ẹ̀ ó ti pèsè ọ̀nà fún wa láti gba òmìnira. But gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Yorùbá, gẹ́gẹ́ bí Kristẹni, gẹ́gẹ́ bí Mùsùlùmí, gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, ṣé à ń gbé ayé ẹni tó ti gba òmìnira? Gbogbo wa la wà nínú oko ẹrú. So ìjà yìí fún gbogbo wa ni láti gba òmìnira. Kò ń ṣe ìjà ìyàn dúdú nìkan, kò ń ṣe ìjà obìnrin nìkan, kò ń ṣe ìjà ọmọdé nìkan, kò ń ṣe ìjà ọkùnrin nìkan, ìjà gbogbo wa ni. So kò ń ṣọ̀rọ̀ nǹkan bí ẹ̀sìn, kò sí ẹ̀sìn nínú eléyìí. Nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ̀sìn gan fúnra rẹ̀ ó ń jẹ̀yà ní location 419. Inú oko ẹrú ni ẹ̀sìn wà. Ìgbé ayé tó yẹ ká máa gbé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ṣé à ń gbé? Gbogbo nǹkan tí Ọlọ́run sọ pé ta ṣe, ṣé à ń ṣe? Nítorí ẹ̀ tẹ́ bá wo gbogbo ẹ̀sìn tó dárúkọ yìí, gbogbo ẹ̀ ló dáa. Ṣùgbọ́n ṣé àwọn ẹ̀sìn tá à ń sọ yìí, ṣé wọ́n fi ògo fún Ọlọ́run? Ṣé wọ́n mú ìlérí wọn ṣẹ gẹ́gẹ́ bí ẹ̀sìn? Ẹ wo àwọn òṣèṣe wa. Nígbà ayé kan, ìgbà tí àwọn Kristẹni àti Mùsùlùmí tó wọlé, ṣebí ẹ̀sìn yìí là ń tẹ̀lé tẹ́lẹ̀. Nígbà kan tí ó bá bí ọmọ, ó máa ń sọ pé wọ́n wo àkọsẹ̀jáyé ọmọ. But nísìnyí ẹ̀sìn ó ti bàjẹ́ débi pé kò sí ẹni tó fẹ́ gbé ọmọ lọ sí tọ́mọ àkọsẹ̀jáyé ọmọ. Ọmọ tí kò yẹ tó ṣe dókítọ̀ tó lọ ṣe dókítọ̀, ọmọ tó yẹ tó ṣe nurse tó lọ ṣe dókítọ̀. So gbogbo nǹkan báyìí ó ti jẹ́ ká wà nínú ẹrú. So nítorí ẹ̀ ìjà tá à ń jà yìí fún òmìnira wa. Òmìnira ṣe kókó ní ìgbé ayé ẹ̀dá tó bá wà láyé tí kò bá ní òmìnira kò lè rí ògo ẹ̀ lò. Ẹ̀dá tó bá wà láyé tí kò bá ní òmìnira kò lè débi gíga.
ẹ̀dá tó bá wà láyé tí kò bá ní òmìnira ó máa ń dàbí omi tí àbí ta sọ pé ejò tó kọjá lórí àpáta tí kò nípa ni. So ìdí tí a fi ń jà fún òmìnira ni pé a fẹ́ gbé nǹkan gidi ṣe nílé ayé. So Oòduà gbé wa. Kò ní gbé ọ̀dàlẹ̀ ni wọ́n sọ. In tí mo fẹ́ béèrè ni pé kí ni in tó gbé in tí a fi ń mọ̀ pé Yorùbá Nation Christian Association níbo ló ti jáde? Nítorí àmọ́ CAN tí gbogbo èèyàn ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó tó ń pè ní the Christian Association of Nigeria. Ibo ni ọ̀rọ̀ Yorùbá Nation Christian Association báwo ni ó ṣe jáde? Ẹ tàn mọ́lẹ̀ sí díẹ̀ fún wa. Ẹ ṣeun olóòtú, ojú òní ti wà. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tàbí tó ń ṣẹlẹ̀ tọ́lọ́run ò mọ̀ sí. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run lóòótọ́ ni CAN wà, even we have different bodies tó wà nínú Nàìjíríà. And nípa a discover pé bí nǹkan ṣe ń lọ, àwọn èèyàn wá expect káwọn kan dìde kan sọ̀rọ̀, but to our surprise a rí wípé àwọn tá à ń retí pé bóyá kan sọ̀rọ̀ they did not, though ẹlòmíì ń sọ lábẹ́lẹ̀, ẹlòmíì ń sọ lérèfé. Ṣùgbọ́n bí àwọn kan wọ̀nyí ṣe ń lọ, Ọlọ́run dẹ̀ sọ, ó ní táwọn èèyàn bá kọ̀ láti yìn òun á gbé òkúta dìde. So from there lọ́lọ́run ti ń gbé àwọn èèyàn rẹ̀ dìde. So Yorùbá Nation come to be January 17, 2021. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ onígbàgbọ́, ẹ máa ti gbọ́ ìtàn arákùnrin kan tá à ń pè ní Paul rí nínú Bíbélì sọ pé he was on his way to Damascus láti lọ gba ìwé tó máa fi persecute àwọn Kristẹni. So likewise similar, but that very day I'm not on my way to Damascus, I'm on my way to church. That was on Sunday 17. And then on my way going about 30 to 25 feet to the church, then without missing word, without adding, torí pé ó ní ègbé ni fẹ́ni tó bá yọ kúrò, ègbé sì ni fẹ́ni tó bá mú kúrò ní tó bá hàdì mọ́. Without missing word, I experienced something like what Paul experienced. And then I felt that the light of God came, and I was hearing the voice inside that light on my way that Yorùbá Nation Christian Association, without missing word. That was how it came. And then ìgbà tí mo dé church, I called my wife. I said, this is what I had, without thinking about it before, without dreaming about it. I don't even mo kàn lọ sí church, and I don't even have anything in mind like that. Then I had that. So when I got to church, I called my wife. I said, this is what I had. I said, eléyìí tún fún mi ní confidence and assurance pé God is in Yorùbá Nation. That Yorùbá Nation is God, because this voice I hear is not human being voice, it's God, it's creator voice. Then I wrote it down. Since then, God has been prompting me to act fast. And to the glory of God, we started. I contacted one of our mommy at abroad, Mommy Florence Ajowa lórí Yorùbá Nation Ìṣọ̀kan tí bàbá wa Koiki tán dá kalẹ̀. So we are there together. I discussed with her that there is a particular body tọ́lọ́run ti gbé kalẹ̀. Èèyàn kan béèrè question nínú bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ó wá ní nínú ọ̀rọ̀ tá à ń sọ pé ṣé freedom Yorùbá ṣé ẹ̀sìn ni? Àwa ń sọ pé rárá. Ó wá ní why tá a ṣe tá wá ń try ti bring in Christian. Ní gbogbo àgbáyé, from the Bible, everybody have free will to do whatever he like. And then aláta wà nú ayé tó ń tata, onítẹ̀lọ̀ wà. So we have different body ẹ̀ka lóríṣiríṣi. So Christian bá ṣe ń sọ̀rọ̀, Muslim náà wà, Christian wà. And then tẹ́ bá wò nígbà mìíràn ẹ̀wẹ̀, ibi tó ní kálukú ti lè function ọ̀tọ̀ọ̀tọ̀. Bí mo ṣe lè flow pẹ̀lú Christian, mo lè má lè flow bẹ́ẹ̀ pẹ̀lú Muslim. And then this Yorùbá Nation tá a fẹ́ achieve with, Christian must gather together, but gbogbo nǹkan tá a fẹ́ achieve is Yorùbá Nation. So bí Muslim ṣe ń discuss lọ́dọ̀ wọn, Yorùbá Nation, Christian ń discuss bí Yorùbá Nation. So a lè fẹ́ kù kí Christian má gather,
láti pray. A lè fẹ́ kù kí Muslim má gather láti pray. A lè fẹ́ kù káwọn the other side oní traditional tó ń sọ pé ọ̀nà yẹn náà fẹ́ tọ̀ kán má gather. So that does not mean pé bóyá ìgbà tá a ti wá try ti káàfù Christian out. Ṣé rò pé gbogbo Christian la fẹ́ tẹ̀lé oníṣẹ̀ṣe ni? We need to win their soul because Yoruba nation is a gospel, is the truth, and nothing we can do about it. So therefore, by the grace of God, that is how Yoruba nation came up. In short, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because Ọlọ́run rí i pé àwọn kan ti kùnà. Ọlọ́run dẹ̀ ẹ́ sọ káwọn kan kó sọ̀rọ̀. And then gbà tí ó dẹ̀ sẹ́ni tí ò ní sọ̀rọ̀, ṣé Ọlọ́run máa wòran ni? Rárá, Ọlọ́run láti dìde from another source. That is how Yoruba Nation Christian Association come. And don't forget, we are going to a new nation. And so we are not going with that, all those Nigeria 419 corruption, with that nation system that we are going. No, we are not going with that. So there is no, so now only I will do a new things, new association, new freedom, new things. So bó ṣe jẹ́ nìyẹn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kí ni scripture sọ nípa òmìnira? Kí lẹ lè ṣàlàyé fún wa? Nítorí àwa tá à ń sọ̀rọ̀ òmìnira, àwa ń sọ from a different point. Yes, sir. But kí ni scripture sọ fún wa? Chief Olóyè Sunday Igboho, wọ́n máa ń lo description Bible kan, wọ́n dẹ̀ máa ń tẹnu mọ́ side party nípa Noah, ọkọ̀ Noah. But àwọn yóò mọ̀ pé ní generation yìí, òmìnira tí Ọlọ́run fẹ́ gbélẹ̀, ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà láti fún wa lómìnira ó yàtọ̀. Nǹkan tó ń pè ní òmìnira ni pé ẹni tó ti wà nínú ìgbèkùn, ẹni tí a ti dè mọ́lẹ̀ fún ọjọ́ tó ti pẹ́ ta fẹ́ túlẹ̀. So dédé bá wo Bíbélì láti Genesis lọ́nà ti fi yé wa pé ní Adam, àwọn bàbá wa, àwọn first parents wa tó ti wọ inú ìgbèkùn nípa ẹ̀ṣẹ̀ wọn. So ìgbà tó wọ ní ìgbèkùn yẹn tí èṣù ń jọba láyé wọn ni everybody ti wà nínú ìgbèkùn. So Ọlọ́run wá wò pé kí ni nǹkan tóun lè ṣe ló fi gbé ọmọ rẹ̀ Jésù tí a ń pè ní Christ tí gbogbo wa ń tẹ̀lé. So mo fẹ́ mú wá sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ presently as a nation, as a Yoruba nation. Ṣé Yoruba nation ṣé a wà nínú òmìnira bí? Ṣé à ń gbé ìgbé ayé ẹni tó wà nínú òmìnira? Nítorí àwọn èèyàn rò pé òmìnira jẹ́ pé títí ní owó lọ́wọ́, títí kọ́lé. O lè ní owó lọ́wọ́ tó wà nínú ìgbèkùn, o lè ní owó lọ́wọ́ tó jẹ́ ẹrú ni ẹ́, o lè kọ́lé tó ní gbogbo ẹ̀ tó jẹ́ pé ẹrú ni ẹni yẹn. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá, Ọlọ́run fún Yorùbá ní gbogbo nǹkan tí ẹ̀dá ní láyé, ṣùgbọ́n nǹkan ẹyọ̀kan ní Yorùbá ní wọ́n ní òmìnira. Ẹ ṣé, ẹ jẹ́ kí n fi kún bẹ̀ yẹn torí ìbéèrè yẹn sọ pé Bíbélì, ẹsẹ̀ Bíbélì wo ló tọ́ka wá sí Yorùbá nation. Ẹ ṣé púpọ̀ olóòtú, ojú òní tìyín sá. Nígbà tí Ọlọ́run ṣẹ̀dá ènìyàn, tẹ́ bá ti wò ẹ rí pé Ọlọ́run ti dá wa already pẹ̀lú èdè. So èdè yẹn ti differentiate ní ẹ̀yà oníkálukú náà already. Now ẹsẹ̀ Bíbélì tí màá kóòtì fún gbogbo wa tí mo dẹ̀ mọ̀ pé ní gbogbo onígbàgbọ́ mọ̀ ó ní the book of Exodus. Exodus means coming out of Egypt of bondage to the promised land. Exodus, that means pé kúkúrò àwọn ọmọ Israeli jíjáde kúrò. So the whole book of Exodus is pointing us to our freedom. Now ọdún àwọn kan torí mo post kinní kan sórí Yorùbá Nation Ìṣọ̀kan tí mo rí last week ni ìránṣẹ́ Ọlọ́run kan ni tó ń try àti support àwọn orílẹ̀-èdè tá a bára wa ẹ̀. Ó wá kóòtù ẹsẹ̀ Bíbélì kan, ó ní nínú ìwé Ẹ́sódù náà ni ó pé Ọlọ́run sọ fún Mósè àti Árónì pé kán lọ bá Fáráò pé let my people go. And then if you read right from the Exodus chapter 3, you begin to see it, how God called Moses out. In fact, that was the reason why Moses was born. And I think that was the reason why our father
Baba Sunday Igboho was born too. That is the reason why Baba wa Koiki was born too, to bring us out of bondage to this promised land. Now, the whole chapters of Exodus here is pointing us to our nation that we must be out. Now, ìránṣẹ́ Ọlọ́run yẹn wá sọ pé to tell my father let my people go. Nígbà tó wá kó tibẹ̀ yẹn ó bá digress. Ló bá ní there must be a restructuring. Mo mínítì lórí ọ̀rọ̀ yẹn. Ó ní what happen nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé tọ́lọ́run sọ fún Mósè kó lọ sọ fún Pharaoh pé let my people go, pé irú ẹ̀ náà gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, and there will be a restructuring. From there wá bẹ̀rẹ̀ sí preach restructuring. Now my question is this: let my people go, does it mean restructuring or separation? So let my people go means separate yourself, separate my people from this and to where I created them. So Yoruba nation, we are find ourselves in mess that I believe the mercy of God will bring us out. Èèyàn tí ò bá bá ìtàn á bá rọ́bá. Now ojú wa ti wá là, àwa ti ka ìtàn sí àti dìsọ́ pé Yoruba is a country. Téèyàn bá èèyàn ti mojú bọ́ now, àti mojú bọ́ more than 50 million now. Ṣé wá tẹ̀ wá rí tó bá jẹ́ pé ibi tí ó bá jẹ́ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì àrí ńlá gidi ni, even tẹ́ bá wo àwọn western world yẹn bọ́n ṣe ń ṣe tán bá ti rí pé nǹkan ń kún àkúnwọ́ jù, wọ́n á bẹ̀rẹ̀ sí ń jẹ́ kó ẹ̀yẹn lọ báyìí ẹ̀yẹn lọ báyìí ẹ̀yẹn dúró báyìí wọ́n á dẹ̀ set everything kó má bàa kún àkúnfàyà. Even apart from pé bóyá èèyàn kan Nàìjíríà gan ti kún àkúnfàyà tó jẹ́ pé before you kó tó di pa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ẹ̀ gan ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì sọ pé ó yá ẹ̀yẹn dúró báyìí ẹ̀yẹn dúró báyìí kálàáfíà lè wà. But as far as this things continue like ẹ má gbàgbé nǹkan tí Ọlọ́run ò bá dá kó lè dá fún un, nǹkan tí Ọlọ́run ò bá dá kó lè dá fún Ọlọ́run ò dá Nàìjíríà. Yorùbá nation, Yorùbá ni Ọlọ́run dá, ó dẹ̀ ti fèdè dá. Ìtàn dẹ̀ jẹ́ kó dimọ̀ fún abọ́n ṣe wá so wá papọ̀. Now it is time to come out. So mo wá jẹ́ kó dimọ̀ fún wa wípé the whole Exodus, the book of Exodus is our Bible reference for our freedom out of Egypt. Ìtàn dẹ̀ jẹ́ kó dimọ̀ fún wa pé population wa lásán ìṣe náà kí lèèyàn fi ń jẹ́ orílẹ̀-èdè òun náà ní èdè àṣà population culture gbogbo ẹ̀ ládẹ̀ ní. So kí ló tún wá kù? Olúwa yóò ràn wá lọ́wọ́. Àmín. Bó ṣe jẹ́ nìyẹn. Mo rí pé ẹ̀yin náà máa ń lọ rálì lọ́la. Nípa agbára Ọlọ́run, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. A lọ sí ti Ìbàdàn ní Màpó. Yonka was there representing the Christians and church in Yoruba land. Yoruba land yàtọ̀ sí Nàìjíríà o. Yoruba land là ń sọ̀rọ̀ yìí o. Orúkọ tèmi ni Agbọ́lá ọmọ Èkìtì lèmi. Yoruba land ṣé mọ̀ pé èèyàn gbọ́dọ̀ fọwọ́ júwe orílẹ̀-èdè ẹ̀ ilé bàbá ẹ̀. Now Yoruba land yàtọ̀ sí Nàìjíríà o. Ó yàtọ̀ o. So à ń sọ̀rọ̀ nípa so kẹ́ má lọ mix up ẹ̀ pé kẹ́ má mix up Yonka which is Yoruba Nation Christian Association ẹ má mix up ẹ̀ pẹ̀lú Kano. Ẹni tó bá fẹ́ máa ṣe Kano kó máa ṣe lọ. Ní kẹ́nibọ̀dì má ṣe Kano. Ní kẹ́nibọ̀dì má ṣe PFN o. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ pé àgbékalẹ̀ Ọlọ́run lélẹ́yìí. Àgbékalẹ̀ Ọlọ́run. So Yonka is different from Kan. Kò sí eléyìí tó kàn èmi pẹ̀lú Kan. Kò sí mi ìbẹ́ anybody ṣe kò dẹ̀ sẹ́ni. So this is Yoruba. I'm a Yoruba man. Ọmọ Yorùbá ni mí, ọmọ Oòduà lèmi. So à ń sọ̀rọ̀ nípa Yorùbá. So Bíbélì ò dẹ̀ tako Yorùbá. So kí ló tún wá kù? So I'm not talking about Kan here. I'm talking of Yorùbá ilẹ̀ bàbá àti tèmi. Mi mọ ilẹ̀ Ìgbò, mi mọ àtẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tán lọ gbé labroad. Ṣé Yorùbá kò dẹ̀ ní bàjẹ́ lójú wa o. Kò ní bàjẹ́ lójú wa o. Àkókò ti tó fún àtúnṣe. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run a wà lábẹ́òkúta náà. In fact bóyá wáìfù mi tó bá wo kíní àṣẹ ẹ̀gbọ́n lẹ́nu mo wà lára àwọn tán mú lọ́jọ́ yẹn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run I was among them. Ìyẹn lára àwọn mẹ́wàá tá. Mọ́kànlá. Mẹ́wàá ni wá ṣùgbọ́n èèyàn kan ti wà ń bẹ̀ ṣáájú. Ọmọ citizen AY ó wá cover invest. So àwa jẹ́ mọ́kànlá ńgbà tá a débẹ̀ lábá òun. So àdẹ̀ yọlẹ̀ àkàkúnra wa. So gbogbo àdẹ̀ náà fi ilẹ̀ at the end. So bó ṣe jẹ́ nìyẹn. Nípa tọ́lá by the grace of God gbogbo wa ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. A gbọ́dọ̀ fi ẹ̀dùn. It's a peaceful rally náà. Bíbélì náà ni mo gbé dání lọ́jọ́ yẹn.
ìfẹ́ ìgbà tá a débẹ̀ ni àwa gbàdúrà ní ìfọ́láàfíà tán lọ́la kẹ̀dẹ̀rẹ́ tẹ́ bá dẹ̀ wo gbogbo rálì tá a ti ń ṣe ta lẹ rọ́bẹ̀ lọ́wọ́ ẹ̀rí àfẹnitẹ́ ìwé báíbù ó tán so kí ló tún wá kù so kí ló wá tún kù so a gbọ́dọ̀ ọlọ́run fún tẹ́ bá wo ẹsẹ̀ bíbélì tẹ́ bá rí pé ọlọ́run fún àwọn èèyàn ní free will to express themselves so you don't need to cage anybody from talking nǹkan tó bá dẹ̀ wo oníkálukú láfẹnu ẹ̀ sọ ẹ ṣeun olóòtú. ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín yes sir. tá a bá wo orílẹ̀-èdè tí a fẹ́ kúrò nínú ẹ̀ yes sir. kìrìsìtẹ́nì tó ti pa ẹ ṣe ní sùúrù bàbá. bàbá mi ò ẹ ti kàn mí léwu. mo fẹ́ mú yín padà sí ìgbé ẹkún àwọn kìrìsìtẹ́nì ní Benue kò tí ì ṣe tilẹ̀ Yorùbá ni mo ti ń sọ yìí o ní January 18 bá ṣe ń wọnú January òkú sùn lọ kí lẹ fẹ́ sọ sí àwọn kìrìsìtẹ́nì tí ó ti bá ẹ̀mí lọ tí tó yẹ kẹ́mi yẹn ṣì wà láyé fúdì kan àbí kejì tí àwọn Fúlàní tó pa rẹpẹtẹ. Nǹkan tí máa sọ lórí ìyẹn ni pé Ọlọ́run ò fẹ́ bú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣètò ìrònúpìwàdà. Ẹ tiẹ̀ jẹ́ ká dáṣẹ sọ pé kìrìsìtẹ́nì wà lọ́tọ̀ ọ̀wọ́n ẹ̀jẹ̀ tí wọ́n ń ta lẹ́yìn ṣé ìfẹ́ Ọlọ́run ni ta kọ́kọ́ béèrè ní ìdáwó ara wa. So táwa tiẹ̀ wá sọ wọn Christian that means ẹ̀jẹ̀ wọn olódodo tí wọ́n ń ta lẹ̀ tí wọ́n ò ṣẹ̀ tí wọ́n ń pa lójoojúmọ́ ní location 419 ibẹ̀ ni ó yẹ tí a ti rí ọ̀wọ́n kan tá a mọ̀ pé Christian Association of Nigeria tó yẹ tó dìde wọn ò lè sọ òdodo wọn ò ní agbára láti sọ òdodo nítorí wọ́n ti ta agbára wọn fún òṣèlú so ìyà tó ń jẹ wọn Christian yẹn so ìdí tí a fi ní yọkàn ni pé tí nǹkan báyìí bá délẹ̀ they will be able not to speak for what for Christian alone but for the people as a whole. That is the responsibility of a Christian. Tí Christian bá wà lórílẹ̀‐èdè ojúṣe wa ní pé láti make sure pé àlàáfíà wà láàrin ọmọ àti ìyá ẹ̀sìn ò gbọ́dọ̀ fàjà mo da jù ẹ lọ mo lówó jù ẹ lọ ò gbọ́dọ̀ fàjà nǹkan tá a bá máa ṣe ta ṣe ní ọ̀kan ní ìfẹ́. So àwọn Christian tó wá ń pa ní other states tá a dẹ̀ sọ pé a ní olórí ta ní kan tí wọ́n lè sọ̀rọ̀ sí. Inú wa dẹ̀ ń dùn Olúwa ṣé o a máa gbàdúrà kan pa Olúwa mo dúpẹ́ pé mo wà láyé fine a wà láyé but ẹ ti ẹ̀rù àwọn tó ti ẹ̀ ń pa ìbọn ṣe sọ pásítọ̀ kan tó gbé ní Ondo State ìgbà tó máa ọ̀sẹ̀ tó lọ mú 30 million naira wa ni ìyàwó ẹ̀ ń ké lórí news lánàá pé níbo lòun ti fẹ́ rí 30 million ibẹ̀ nìyẹn ni àwọn Christian kan dẹ̀ jókòó wọ́n dẹ̀ fòdì ẹsẹ̀ wọn jẹ́ wọ́n sọ pé it is well wọ́n sọ pé wọ́n ní Nàìjíríà. Níbo lẹ ti ń gbọ́ wọn Nàìjíríà? What kind of Christian are you? Jésù ti wá sílẹ̀ ayé ó ti jẹ́ ká mọ̀ the kind of path we need to follow. Ó ní pé ta ní ìfẹ́ ọmọlàkejì wa bí tara wa. Ṣé Christian Nàìjíríà kan ṣó ń practice ìfẹ́ ọmọlàkejì yẹn? Ojoojúmọ́ ni wọ́n pa Christian. Ojoojúmọ́ ló ń ta ẹ̀jẹ̀ wọn èèyàn sílẹ̀. A dẹ̀ ní àwọn olórí, a ní pastor, a ní different group. Nobody tó jáde tó sọ̀rọ̀ and you think God is happy with you. Èmi ò ní kan láti sọ Ọlọ́run ló mọ ọjọ́ tó máa dá fún gbogbo wa but Ọlọ́run ti ń gbọ́ ẹkún àwọn ọmọ ẹ̀ ló ṣe ń gbé àwọn èèyàn dìde. Ọlọ́run sọ pé òun máa gbé òkúta dìde. Ẹ wò Chief Sunday Igboho àwọn èèyàn ń pẹ́ ní tí kò mọ Ọlọ́run sọ pé ta ni ẹni yẹn but see how God raise him. It's nobody yes but Ọlọ́run ti ń lò ó. Ìwọ tó ń gbọ́ bẹ́ẹ̀ sí ìdílé Christian ìwọ tó ń pè ìyá ẹ̀ bàbá ẹ̀ pásítọ̀ ni kí ni nǹkan tó ti ṣe fún Ọlọ́run? Ṣé òkúta ò ti máa gbà ṣe ẹ ṣe báyìí? So nǹkan tí a fẹ́ yẹ ká mọ̀ ni pé nǹkan inú Ọlọ́run ò dùn sí ẹ̀jẹ̀ tó ń tálẹ̀ lórílẹ̀‐èdè. Ẹ gbàgbé ti Christian nìkan kò ṣe Christian nìkan ló ń pa. Ó ti wá ń bọ́ sí lẹ́wù kan jẹ́ pé ó ti wá ń practice pé tí àwọn Christian máa ṣẹ́ ìgbàgbọ́ wọn. That was in Nigeria. Ẹ wo fídíò yẹn. Ní Ṣàìbù má ṣe wà lọ́wọ́ wọn. Ó ṣì wà níbẹ̀ ẹ tẹ̀ wò wọ́n ní kó renounce Christian ni. Ó ṣe pé 18 years lánàá àbí àná kọ́ ni wọ́n tó pé 18 years ní captivities and we have Christian association we have CAN
tí wọ́n lè sọ̀rọ̀. Bàbá mi ṣe rí mi tí ẹ fẹ́ ká máa sọ̀rọ̀ kàn bí honestly ẹ má dárúkọ kàn ọ̀ PFN ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan àní Ọlọ́run sọ pé ó ti dìde lọ́nà àrà ó ti dìde so ẹ gbé yẹn sí ẹ̀gbẹ́ kan ṣe rí ẹni tí ò bá ní òye tí ò bá understand this kìíní Ọlọ́run ni ò ní jẹ́ kó bá Nàìjíríà lọ nítorí pé Nàìjíríà ó máa hàdì fún wọn láti bọ́nú ẹ̀ ìdí ni ẹ̀ táwọn èèyàn ṣe ń sọ pé ṣé ó lè dáa fún Nàìjíríà yìí mọ́ kò ń ṣe pé ṣó lè kò lè ní reason ni pé ẹ̀jẹ̀ tán ta sílẹ̀ ní last year ìyẹn sì wà ń bẹ̀ jẹ́ aláìṣẹ̀ ni o then wá tún mọ́lé ọjọ́ òun náà fẹ́ bọ́nú ẹ̀ so Bíbélì sọ wípé Kéènì àbúrò ẹ̀dà ó lóun ò rí ó ní ẹ̀jẹ̀ ẹ̀ máa ń ké so ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ní Christian ní Muslim ní díàràdẹ ṣebí ọmọ tẹ́ dárúkọ Ṣùáìbù àbí nǹkan yẹn ǹjẹ́ mọ̀ pé in fact mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Olúwa ṣàánú rẹ̀ ó dúró láéláé ní láftà tí Ọlọ́run dá yọ́ǹkàlẹ̀ fún wa ìyẹn Yorùbá Nation Christian Association that was in January around February ni mo wo live show manu Mr. Nnamdi Kanu tó ń jà fún Biafra ló wá declare kan báńdì kan ní mo wá jókòó níbi tí mo jókòó sí pé Ọlọ́run ló ní pé ká gbọ́ràn o ká gbé ìgbésẹ̀ fún Yorùbá Nation Christian Association so ṣe rí ẹ̀yin ilẹ̀ ń sọ lọ́dọ̀ Ọlọ́run àwọn nǹkan kan wà tọ́lọ́run ò recognize lọ́dọ̀ Ọlọ́run sì kò recognize Nàìjíríà yìí lẹ̀ ń kígbe instead kí ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bí tó yẹ kó darí Oòduà lọ unity Nàìjíríà ló ń gbàdúrà and the more you pray for that unity the more disunity the more you kò sí ní nítorí pé Ọlọ́run ò dá wa papọ̀ sà bàbá mi olóòtú Ọlọ́run ò dá wa papọ̀ rárá o Ọlọ́run ṣẹ́rí ìyẹn wá yàtọ̀ pé tá a bá gba orílẹ̀-èdè yìí mo fẹ́ trade pẹ̀lú yín ẹ fẹ́ trade pẹ̀lú mi ìyẹn yàtọ̀ trade by barter ìyẹn Igbo fẹ́ bá wa trade àwa náà a fẹ́ jọ ní exchange of trade ìyẹn yàtọ̀ but when we talk of pé ká orílẹ̀-èdè tọ́lọ́run dá oníkálukú sí oníkálukú lọ dìímú ìgbà yẹn làlàáfíà tó lè wà so the more you gbogbo àwọn kan tá a gbọ́dọ̀ máa dárúkọ wọn bí tán sọ pé ẹni tó bá sọ pé òun fẹ́ kò séèyàn tó fẹ́ ba orílẹ̀-èdè tó bára ìjẹ́ fúnra ìtẹ́lẹ̀ ó dẹ̀ máa bàjẹ́ sí ni ọkàn ń tàn wá ní o bíi pásítọ̀ tí mo forúkọ bò láṣìírí yẹn tó ń sọ̀rọ̀ pé Exodus means ó sọ̀rọ̀ pé Exodus means restructuring no gbogbo onígbàgbọ́ tó wà tó ń gbọ́ wa kó dá sí does Exodus mean restructuring no does Moses Aaron go and meet Pharaoh and let my people go does it mean restructuring it means separation total complete separation from Egypt kẹ́ ẹ lọ dá dúró to fulfill because the more they were in Egypt the more their life will be destroyed they won't be able to fulfill destiny. And that is why ẹ rí àwọn ọmọ ológun ẹ wo bí Nàìjíríà ṣe ń fi àwọn èèyàn ṣòfò so it is time to come out bó ṣe jẹ́ nìyẹn ṣé ẹ rí tá a bá ń sọ̀rọ̀ nípa ń tàjẹ̀ sílẹ̀ àwọn tán pa yẹn àní kúrò ń bílẹ̀ ní o bàbá mi it is too much it is too much it is too much yes exactly and they have not give up Olúwa ràn wá lọ́wọ́. mo sì fẹ́ padà sórí rally yes sir nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé rally tí à ń gbégbèsè nítorí ẹlòmíì rò kò bóyá gbàtà bá náà fẹ́ kúrò nù Nàìjíríà fẹ́ dá dúró bóyá bí ogun la fẹ́ dálẹ̀ but nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń gbọ́ pé rally máa wà ó possible pé after rally bí referendum náà máa fẹ́ wà tásìkò yẹn bá tó gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ ṣàlàyé fún wa ṣé rally wà nínú ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Kristẹni pé tí ọba ní ọ fẹ́ ṣe bá ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà báyìí táwa ń gbégbèsè rally tí à ń lọ sí Ọ̀ṣun ní ọ̀la ní agbára Ọlọ́run ẹ túbọ̀ tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn díẹ̀ fún wa. ṣé ẹ tiẹ̀ rí torílẹ̀-èdè ló bà mí lẹ́rù in the sense that tí nǹkan bá ti ń dojúrú báyìí the same Christian ni the same àwọn Christian organization tó wà ní Nàìjíríà àwọn bàbá ẹ̀ wọ́n á jáde tá a bá ń sọ níbi ilé nísìn àní kúrò nígbà tí ẹni tó wà ń bẹ̀ tán dárúkọ kó wà ń bẹ̀ yìí àtòkú àtàyè tó wà ń bẹ̀ yìí tán ó fẹ́ wá gbé dìde ńgbà yẹn gbogbo wọn náà dìde pé ká support ẹ̀ wọ́n jáde gidi ni o ẹlòmíì wọṣọ ẹ̀ ẹlòmíì fẹ́ ó fi bó ṣe ń fi ọ́tà búra ló ń fi Bíbélì búra pé àní òun ni sẹ́ẹ̀ meanwhile bẹ́ẹ̀ lolúwa ń fi ìran arákùnrin wọn
àwárí gedegbe he has come to oppress this nation and that's exactly but tànà fẹ́ ṣé máa gbọ́ yẹn sí wa lẹ́nu ṣé mọ̀ pé àwọn tòkè yẹn làwọn èèyàn máa ń láìkì láti máa gbọ́ tiwọn so àwọn èèyàn dìbò fún náà nǹkan tó ẹni tó protest fún pé kó wọlé tó dìbò fún pé kó wọlé náà ó wá bẹ̀rẹ̀ sí í ṣe ìwà ìbàjẹ́ it is the right of that people again láti dìdúgba nǹkan tẹ́ ń ṣe yìí kò máa bójú mu bá ṣe rò pé ó yẹ kẹ́ ẹ ṣe ṣé ní bọ̀tẹ́ ti digress bọ̀tán sọ̀rọ̀ kí sì dì ní ìdí ni wípé yàbí má sọ̀rọ̀ wọ́n ti fún wọn ní owó má sọ̀rọ̀ tó o bá sọ̀rọ̀ bó ṣe máa rí lélẹ̀ so it is not a sin it is biblical kéèyàn jáde but peacefully o peacefully kẹ́ ní right up tó máa illustrate gbogbo nǹkan tí ẹ fẹ́ yẹn tẹ́ fẹ́ kí ìlú ṣe so it's not a sin it's biblical it's Christian pé kéèyàn jáde kó sọ pé báyìí báyìí ni if you don't continue bíbélì yẹn sọ pé téèyàn bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́ a closed mouth is a closed destiny you must only fún ìdí èyí ni kí ògo wa kó má ṣe dákẹ́ you must express yourself so it's not a sin olóòtú pé a fẹ́ jáde ká sọ pé ṣé ìyà oúnjẹ wa ni ṣé Christian wo ni ìyà oúnjẹ ṣe bẹ́ẹ̀ mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu yín olóòtú pé ní abroad tẹ́ wà yẹn sà wọ́n ń fún àwọn kan ní owó lọ́sọ̀ọ̀sẹ̀ bóyá 16,000 náà ń gbà tá a calculate 16,000 yẹn that is 16,000 for week 64,000 naira nìyẹn now kan wá máa fún pastor kan kí ìjọba ẹ̀ kó máa ṣe bẹ́ẹ̀ fún pastor bóyá ó ti gba through gbogbo process ìtàn ní kó wá gbà tó dẹ̀ qualify wọ́n wá fún ní 64,000 lóṣooṣù ẹ sà ṣó máa jẹ gbèsè owó ilé owó school ọmọ ṣó máa jalè ṣó máa parọ́ 100% of gbogbo 100% pastor ta ní Nàìjíríà ń sìn bóyá méjì ni ò kì í parọ́ nú wọn nítorí náà kò ń ṣe pé bóyá kìíní kò ń ṣe pé ó fẹ́ parọ́ but system tá a wà nú ẹ̀ ó máa jẹ́ kó parọ́ ẹlòmíì kò rówó oṣù gbà ẹlòmíì kò so bó ló ti fẹ́ rí so there will be a way out tóun náà fi gbé irọ́ yẹn kalẹ̀ kó lè rí jẹ kó lè rí mu kó má bá so bó ṣe rí nìyẹn so kò ń ṣẹ̀ṣẹ̀ náà ìwọ tó wá ń parọ́ nínú ilé yẹn ìwọ tó ń ṣe tí gbogbo yẹn nípa torí gọ́ọ̀mẹ̀ntì tó tá a wà lábẹ́ torí òfin tá a wà lábẹ́ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fi iṣẹ́ takuntakun fáwọn bàbá wa Bánjí tán bá wa ṣe tó fi di pé wọ́n introduce force majeure tó dẹ̀ tọ́lọ̀ dẹ̀ ti lọ́wọ́lọ́wọ́ báyìí àfẹni tí wọ́n bá kàn ṣe ń tàn jẹ Yorùbá nation ti dúró torí a ti bọ́ lóko ẹrú force majeure yẹn ti kọ́kọ́ destroy gbogbo constitution tán fi ń fìyà jẹ wá yẹn ó kọ́kọ́ knock ẹ̀ down náà so àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn ibi tó wá kù sí ni pé kó ní kálukú wá máa kill him because àwọn bàbá wa yẹn Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́ wọ́n ti gbé wa débì kan sìn tẹ́rù ò gbọ́dọ̀ bà wá mọ́ ojú ò dẹ̀ ní tì wá so bó ṣe jẹ́ nìyẹn so kò ń ṣẹ̀ṣẹ̀ pé ká jáde ìdí nìyẹn kò kàn ń ṣèyàn méjì mẹ́ta tá a bá dé Ọ̀ṣun state mò ń retí gbogbo Christian ṣọ́ọ̀ṣì ní Yorùbá land ni o kan jáde ṣóyè wá ń sìn ibi tí Nàìjíríà land wà kan wá sọ fún wa yes ibi tí Nàìjíríà land wà kan jẹ́ kó di mímọ̀ bóyá mi wá mọ ibi tó wà ṣàbọ̀ mo ṣàmọ̀ pé Yorùbá land níbí nítorí ibì kan ni Yorùbá wà kó tó di pé Nàìjíríà wá so à ń sọ̀rọ̀ nípa Nàìjíríà land o gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo àgbáyé à ń sọ̀rọ̀ nípa Yorùbá land pé so à ń lọ sí Yorùbá land lọ́la which is Ọ̀ṣun state tí Yorùbá tó jẹ́ ìkànnì Yorùbá land àwa fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn wa ń bẹ̀ pé tán ó tó gẹ́ o so gbogbo ẹ̀yin Christian tẹ́ wà lọ́hùn ní tẹ́ jẹ́ ọmọ bíbí Yorùbá ní ilẹ̀ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ jáde ká jọ sọ fún gbogbo àgbáyé pé Yorùbá nation ẹ tiẹ̀ gbàgbé pọ́n pààyàn ń ṣe gbogbo ẹ̀ kó sẹ́gbẹ́ kan gbogbo ìyẹn àfikún pé ká fi rí nǹkan sọ ni ṣùgbọ́n ń sìn sẹ́ àlóòye tiẹ̀ ti wáyé wa pé Yorùbá nation òyìnbó kan ló kọ ìwé kan sàrò lóòtú bóyá ẹ ti rí ó ní 17 years in Yorùbá country òyìnbó ló kọ o 17 years in Yorùbá country that means Yorùbá tí ó jẹ́ orílẹ̀-èdè tó ti exist before now so kí ló wá dé
ẹ̀yin òbí wa ẹ̀yin tẹ́ jù wá lọ ẹ má tà wá sóko ẹrú o ìran tó ṣe tó wà yìí ìran tó ń lọ́wọ́lọ́wọ́ yìí ó jẹ́ ẹlẹ́yọ whatever tẹ̀sìn tó bá ṣàjẹ́ òdẹ̀jọ́ ọmọ bíbí Yorùbá don't sell your tomorrow don't sell your destiny Yorùbá nation is our own òun ni ogún tiwa nìyẹn Yorùbá land Yorùbá nation ogún tiwa nìyẹn àwọn ọmọ wa tó dẹ̀ bò ní dáríjì wá tá a bá dìde regardless of your religion we are talking of pé gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan gbé ẹ̀sìn tó gbàgbọ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan kó wá dúró kó bring yourself down kó wá rò pé ọmọ ibi báyìí ni mí kó lè jàfẹ́tọ̀ ẹ̀ in a peaceful way. ká tó summarize ẹ̀ máa gbé wálẹ̀ adúpẹ́ lẹ́ẹ̀kan sí fún gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti máa wò wá báyìí àti tẹ́ máa wò lẹ́yìn ìgbà tí a bá parí ètò kí n tó lọ sí apá ti bàbá wa lọ́hùn kí wọ́n bá wa parí ètò náà kó tó di pẹ́yìn àwa bá wa fi àdúrà lé lórí lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì gbogbo gbàlá máa ń sọ pé ìjẹ̀sìn kọ́ la gbé dání o total freedom la gbé dání ó dọwọ́ yín náà. lórí nǹkan tí wọ́n sọ freedom là ń tẹ̀lé and nǹkan tí ó fi jẹ́ ẹ̀ṣẹ̀ ní Nàìjíríà ni pé à ń agitate fún self determination wa pé the more ọba yẹn ń jáde a mọ̀ pé ojoojúmọ́ ni iyọ̀ wọn yàn ń ṣí tọrin pé àṣé inú òkùnkùn mo wà so ìjọba Nàìjíríà kò fẹ́ jẹ́ kí iyọ̀ wọn yàn ń ṣí nítorí wọ́n mọ̀ pé ìjọ tí wèrè bá ti mọ̀ pé ìjọ náà ń pé wèrè lòun ọ sọ pé ìjọ náà ni ara ẹ̀ ti yá so the more ọba yẹn create awareness yìí ó ń dùn wọ́n nítorí pé àwọn èèyàn ti ń dìde níwòye last 2 years mo ṣì wà lára àwọn tó agitate fún wọn Nàìjíríà gbọ̀ngbà tó di last year tí mi ń gbọ́ gbogbo agitation yìí tó ń dìde díẹ̀díẹ̀ tí mi wo media ìgbà ẹni yèmí wá ṣe pé táyé ilẹ̀ wá náà kí ni mò ń jà fún do you believe I have to abandon everything I'm doing concerning Nigeria wọ́n á gbé Yorùbá nation bẹ́ẹ̀ ni iye wọn yàn ṣe máa ṣe bẹ́ẹ̀ ni iye wọn yàn ṣe ń ṣí lójoojúmọ́ so freedom tó bá máa wá ó máa wá in a message ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kí a di àdá ọ̀ ìbọn mú tó sọ pé bí we are terrorists but èmú àwọn Eastern security àwọn tí wọ́n pọ̀ mọ́ ìyá wọn tí wọ́n tó ń protect family wọn tó ń mú wọn pé nítorí iye wọn yẹn ṣí ni and Yorùbá dẹ̀ ní Ọlọ́run fún wa ní nǹkan tó ń pè ní ọgbọ́n ogun iye awareness á create ìjà kan là ń jà ogun kan là ń ṣe but àwọn èèyàn wọ́n pé bí a ṣe ń jáde tá à ń move yẹn iyọ̀ wọn yàn ń ṣí ojú àwọn èèyàn ńlá àwọn olóṣèlú ń sìn ẹrù ń bà wọ́n nítorí wọ́n pé àwọn tó àwọn fi sínú gbèkùn yìí wọ́n mà ti ń yá kẹ̀ ìdí tí wọn ò fi fẹ́ jẹ́ kí òmìnira ẹ̀ wá nìyẹn wọ́n ti sọ wá sínú gbèkùn àwọn olóṣèlú wọ́n ti gba ògo wa lọ́wọ́ wa nípa nǹkan tí a fẹ́ jẹ so àsìkò ní láti gba ògo yẹn padà nǹkan tá a dẹ̀ lè fi gba ògo yẹn padà náà ni pé tí gbogbo wa dìde tá a sọ pé mo ò ṣe mọ́ Nàìjíríà a ṣe mọ́ Nigeria is our Egypt that we need to go to our promised land so àsìkò ti tó òmìnira wa ó ti dé báyìí ó wá kù sí ọwọ́ gbogbo wa lọ́wọ́ àwa ti ń ṣe tiwa o àwọn ọ̀gá wa kí ọ̀rọ̀ náà tí wọ́n lọ́ ṣe yìí o èwo ni wọ́n fẹ́ ṣe ibẹ̀ ló máa dúró sí àwọn ọmọ wa wà nílé àwọn ọmọ wa ẹ wo gbogbo wọn graduate wa they are jobless ó ti dé nǹkan ní society and again mo tún fẹ́ encourage àwọn youth wa lójú mi fún ìlú ojoojúmọ́ tí bá wà ní street inú mi ò ń dùn nítorí tí bá ń rí àwọn youth follow youth mi they go ọkàwé wọ́n mọ what is right and what is wrong but you discover that despite with their education ọpọlọ wọn kò sí lẹ́mọ̀ so nítorí ẹ̀ mo fẹ́ encourage gbogbo youth wa wherever you are please come out this is not political this is not politics eléyìí ò ń ṣòṣèlú eléyìí ò ń ṣe religion irrespective of who you are I'm talking to our entertainment industries àwọn celebrity wa àwọn artists wa come out and
Cry out for your freedom. Cry out for your freedom. This is the best time to fight for ourselves. Because tí eléyìí bá ti Ọlọ́run lè jẹ́ kó bọ́ máa mú gbàdúrà but tá a bá miss eléyìí, that is the end. àní mi ṣe. Àdẹ̀ ní miss lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run gan àti ẹ̀ ti ṣẹ́gun gan. Ó kọ̀ kú tá a máa celebrate ni. Ẹ mọ̀ pé gbogbo nǹkan báyìí náà tó bá máa wá kò ní wá easy. Kò ní wá easy. Nǹkan tó yẹ tá a gbọ́dọ̀ understand it, nothing good come easy. Àwọn people yìí náà gbogbo nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀ ní gbangba náà ń tú àṣírí wọn. And the more bọ́lá ṣe ń tú àṣírí wọn lọ́wọ́ ṣe ń gbé wa lókè. The awareness dey grow every day every time. So God will help us. A ti gba orílẹ̀-èdè wa náà, ojú wa ti là. So kò sí nǹkan tó lè ṣe, kò sí ogun náà tó lè sà, kò sí agbára náà tó lè sà. Agbára kan tó ju agbára lọ ti dìde, òun lágbára Ọlọ́run. Òun dẹ̀ ní pé ojú àwọn kìrìsìtẹ́nì náà ti là ń pé àṣẹ ní ìgbèkùn mo wà. So ojú agbé wa lágbára Ọlọ́run. Ẹ ṣé sà. Then àwọn tó bá fẹ́ reach out sí bó bá jẹ́ ní bó ṣe máa reach out bó ṣe máa contact kẹjẹ ká mọ̀ kẹ fún aládùúrà ká lè parí ètò. ẹ ṣeun olóòtú, ojú ò ní tì yín sà, kò dẹ̀ ní ti gbogbo ọmọ Yorùbá pátá ní agbára Ọlọ́run. Kó tó di pé màá sọ nọ́mbà yẹn, àwa nìkan kọ́ là ń jẹ́ Yonka, so igi kan ń dágbó ṣe. Ẹ má bínú pé mo fẹ́ sáré yan ọ̀rọ̀ kan. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ tó sọ nípa Yonka fún mi, ó wá gbé mi pàdé ẹnìkan, Pastor Àpáta Emmanuel. Pastor Àpáta Emmanuel àwọn ní Yorùbá Nation Christian Association coordinator ti Ọ̀yọ́ state tá a wà ẹ̀. Lẹ́yìn sí àti ṣe meeting sẹ́yìn, so meeting yẹn dẹ̀ lọ dáadáa. So then àwọn bàbá wa láti Kwara state, Prophet Gẹ́gẹ́ Ojú Orísun Ìyè, so àwọn náà wá, àwọn ní àwọn bàbá yà àgbàlagbà ní wọn olóòtú. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bàbá àti last year lèmi àti bàbá ti ń sọ̀rọ̀. Ẹ ṣeun olóòtú lórí fídíò kọ̀ọ̀lá ń sọ̀rọ̀ lóòrèkóòrè. Ẹ ṣeun bàbá ní òǹgbẹ́ngbẹ́ wọn pé Yorùbá kí tiwa má má gbé, pé Christian káwọn náà tiẹ̀ kóra wọn jọ kó má ṣègbé. Ni bàbá ìpòǹgbẹ ni bàbá bá lọ sọ́dọ̀ bàbá ìmọ̀ọ́mù ti chief imam wá darí wọn sí ìlànà ọmọ Oòduà. Nígbà tí bàbá máa dé lànà ọmọ Oòduà, wọ́n bá darí wọn sí Pastor Àpáta. Pastor Àpáta darí wọn sí pé bàbá already Ọlọ́run ti gbé bọ́dì kan kalẹ̀. Bàbá wa ní nígbà tí bàbá rí torí orúkọ yẹn pé Yorùbá Nation Christian Association, ó ní nǹkan tó ó ní ó ti tẹ́lẹ̀ náà ní ká máa what a lesson fún gbogbo àwa tí ó kù. So bàbá Prophet Gẹ́gẹ́ Ojú àwọn bàbá wa ti padà sí Ìlọrin sí tí ò bá sì ti pé program ọba wà ń bí náà báyìí. So on behalf of them la fi wà ń bí àwọn bàbá then bàbá wa tó gbà wá lálejò lénìí torí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti conclude Ìbàdàn ní headquarter Yonka, kò ń ṣèkó Ìbàdàn ní headquarter Yonka. So àwọn bàbá wa ká lọ lu ọ̀dọ̀ wọn lénìí, àwọn ni Prophet SAO Abiodun bàbá wait and get, ṣọ́ọ̀ṣì wọn la lò náà dẹ̀ ti fún wa ní secretariat ibi tá a máa lò. Kódà bí gbogbo pásítọ̀ ilẹ̀ Yorùbá ibi tí bàbá mú wa lọ lénìí, àbí ẹ̀rí sà olóòtú, ibi tí bàbá mú wa lọ lénìí ó gba gbogbo pásítọ̀ ilẹ̀ Yorùbá pátá. Ṣé mọ̀ pé nílẹ̀ Yorùbá kò ń ṣe ọmọ Yorùbá nìkan ló ń ṣe pásítọ̀ bẹ́ẹ̀, Ìgbò wà tó ń ṣe pásítọ̀ nílẹ̀ Yorùbá, even ó ra lẹ̀ ó kọ́ ṣọ́ọ̀ṣì síbẹ̀, gbogbo wa la máa jọ wà nínú Yonka ẹ̀. Ṣé mọ̀ pé ibi tá a lọ yẹn sà ó gba more than àní ibẹ̀ tó mi mọ̀ mú ṣe lè describe ẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ bàbá wa ẹ̀, bàbá wa wait and get, ẹ ṣé púpọ̀. Then Pastor Alonge látèkìtì state náà ti wálé ní torí Yonka ẹ̀ pé ká lọ́jọ́ fìmọ̀ ṣọ̀kan, àwọn ni coordinator Èkìtì state. Then we have gbogbo chapter ta nísìn torí àkókò mẹ́wàá ni. We have Èkó Lagos state chapter, Yonka Èkó Lagos state chapter, we have Ọ̀yọ́ state chapter, we have Ọ̀ṣun state, we have Edo state. Àfi tó wá yẹ pé later o tá a bá wá torí ilẹ̀-èdè Yorùbá bá dúró bóyá àwọn kan sọ pé kì í ṣara wa o, but as at now a ní ẹ̀ka mẹ́wàá, Èkó, Èkìtì, Ọ̀ṣun, Ògùn,
Ondo, Edo, Kogi àti Ogun State, Kwara, then ibi kẹwàá ní diaspora. So àti kárí àwọn diaspora. Mọ́mí Florence tán bá wa di diaspora mọ́ náà fẹ́ kọ́ńtàtì bàbá Àròpọ̀ Ire. So bàbá Àròpọ̀ Ire tẹ́ bá ń wò wá báyìí, ṣé mọ̀ pé ẹ máa ń ìpòǹgbẹ bàbá Àròpọ̀ Ire ni pé ẹ̀yin ọ máa ń dárúkọ gbogbo àwọn bàbá ṣọ́ọ̀ṣì ńlá yẹn pé kán jáde. Bàbá Àròpọ̀ Ire ibi ẹ má fojú síbẹ̀ yẹn o. Àwọn tọ́lọ́run máa lò ó ti gbé yín dìde, ẹ̀yin tó fẹ́ lò. So ẹ fà àwọn yẹn lẹ̀. So Ọlọ́run ti so lóòótọ́ a lè dàbí baby, but ẹ má gbàgbé pé God speak through the mouth of baby. Bó ṣe jẹ́ nìyẹn. So a kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, ẹ̀yin màmá wa, bàbá wa, brọ́dà wa, èèyàn ń wá kéré títí náà kó má lẹ́ni tájú lọ láàbúrò lẹ́gbọ̀n, a kí gbogbo yín, ẹ ṣé gan. Then bàbá wa Ọláyọmí Kóìkí, the white lion, ojú òní tì yín. Rí mákàlè kórí màsẹ́ǹtì, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lágbàáyé, ṣé mọ̀ pé bàbá wa ẹ̀ wọ́n ti kú fún wa. Ọláyọmí Kóìkí ni mò ń sọ yẹn o, mo fi tọ̀tọ̀ dárúkọ wọn torí Ọlọ́run ó ti yàn wọ́n sípò, èjì kọ́ la fi ń ṣe. Náà wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀. Mo rántí mo wo show yín kan sà, a ti fẹ́ parí o. Ẹ wá declare lọ́hùn pé gbogbo wa ẹ jẹ́ ká máa lọlé. Nínú show yẹn wá sọ pé ẹ̀yin ni number 1. Mo kọ́kọ́ wò pé màá wò bí màá ṣe bẹ́ ṣe. Ẹ wá sọ lọ́jọ́ yẹn ni pé bó jẹ́ ká kọ́kọ́ gba dé Benin ni, Benin dọ̀dẹ́ from Benin ká ṣàdọ́gbọ́n wọlé. To my surprise lọ́jọ́ tí màá gbọ́ pé ẹ ti dé, mo ní this man has died for us already. So Ọlọ́run á sì ràn yín lọ́wọ́. Ire ilẹ̀ náà á ṣojú yín. Ọ̀rọ̀ wá dàbí Esther ní if I die I die, but at the end of the day Esther ó máa kú. Gbogbo ẹ̀yin bí Ẹ́sítérì, ẹ̀yin bí Deborah, Joshua wa ní kú. Ire náà á ṣojú ẹ̀mí yín. Bàbá wa Chief Sunday Igboho tá wà nínú ilé wọn lọ́wọ́lọ́wọ́, agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Agbára, àdúrà náà ń pè ní agbára, àwẹ̀ náà ń pè ní agbára. Ẹ tún ó ní kinní kan náà tí mo fẹ́ dárúkọ, mo mọ̀ bóyá àwọn Christian kan máa lọ ṣá mi ní ọgbọ́n ewé ẹmu báyìí ṣe báyìí tá à ń pè ní oògùn, hàn kì í pè ní oògùn, agbára. Tó ti yé wa, ó dẹ̀ máa jẹ́ fún wa. Àdúrà wa yóò jẹ́, àwẹ̀ wa yóò jẹ́, ọgbọ́n t'Ọlọ́run fún wa tẹ́ ti mọ̀ yẹn nílẹ̀ Yorùbá yóò jẹ́, kò ní wọn wá. Bàbá wa Bánjí Akíntóyè fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Bàbá ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa o. Ojú òní tì yín. Ẹ ti kó wa dé ilẹ̀ lérí ná, ojú ẹ̀dẹ̀ ní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn wa ní diaspora, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, mọ́mí Dára Show, mọ́mí gbogbo ẹ̀yin, mọ́mí ìkan náà Lady K, ìkan náà ọmọ ológo, gbogbo wọn là ń gbọ́. Bàbá Èkìtì, gbogbo pátápátá heritage, gbogbo yín là ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń polongo Yorùbá nation, ojú òní tì yín o. A wá rọ àwọn Mùsùlùmí lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tá a lọ ń ta mí lólobó pẹ́gbẹ́ kan torí a ti rẹ́gísítà Yorùbá Nation Christian Association Yonka, àti rẹ́gísítà wọn pẹ̀lú ìlànà ọmọ Oòduà. So we are with àti align pẹ̀lú wọn. Then a dẹ̀ ti tún align pẹ̀lú àpapọ̀ gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá. Nígbà tá a ṣe meeting àwọn yẹn interview mi, wọ́n ní ṣé mi ìgbé fóònù sẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ yẹn o, bóyá mò ń record wọn àbí politician ni mí. Mo ní rárá, ọmọ Yorùbá ni mí. Mo ní kò sí problem. Wọ́n là máa la múlẹ̀, mo ló ti yá. Mo ní ṣèbí fún òmìnira ẹni. So àwọn ń tra àti wọ́n wò pé kó má di pé bóyá mo ní kò sí problem. So àwọn náà ti recognize ẹgbẹ́ tí tá à ń ṣe yìí. So kí la dẹ̀ ń ṣe fún lákòótọ́ ni pé láti fi jẹ́ kó dimọ̀ fún gbogbo ẹ̀yin Kristẹdọ̀ pé Yorùbá nation kì í ṣẹ̀ṣẹ̀ o, ètò Ọlọ́run ni fún wa o, ká lè bọ́ ní ipò ẹrú, ojú òde ní tiwa. Nínú àǹbì wa bánà wa kọ sílẹ̀ pé nígbà tí Yorùbá bá dé tán, ètò máa wà, ètò àti ẹ̀tọ́ á wà fún àwọn olùṣọ́ àgùntàn àfẹ́lẹ́ tí ò bá wá ní ìtẹ́lọ́rùn lókù. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá torí lókè òkun àwọn èèyàn wa ti kọ́gbọ́n sí ọ̀rí bọ́n ṣe ń ṣe nǹkan náà. So idea yẹn á mú papọ̀. Lọ́hùn ìyà oúnjẹ pásítọ̀ ń bẹ, oníkálukú lọ ìyà òkè ń jẹ wọ́n bẹ̀, wọ́n pé clarge. So níbí náà ètò máa wà nílẹ̀ Yorùbá fún gbogbo pásítọ̀ ní máa gbá ọmọ ìjọ ò ní máa gbá pásítọ̀ hàn ní gbára wọn. Ètò máa wà, Ọlọ́run á dẹ̀ fún ìlànà ọmọ Oòduà ṣe. Á fún gbogbo àwọn Yorùbá Nation Now movement ní abroad, akínyín ẹ kú iṣẹ́ takuntakun.
ojú ò ní tì yín o. Ẹ jẹ́ ká gbàdúrà. Phone number ẹ ṣeun. Phone number yẹn òun náà ni WhatsApp Yonka national WhatsApp ni. Tí gbogbo wa bá débẹ̀ yẹn a máa wá send àwọn líǹkì state by state, so oníkálukú kó lọ sí state ẹ̀, oníkálukú kó lọ sí state ẹ̀, torí ní agbára Ọlọ́run from there a máa bára wa sọ̀rọ̀, ojú òde ní tiwa. So nọ́mbà yẹn ni 07066 again 1227. So nọ́mbà yẹn nìyẹn. Ẹ ṣé lótú. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí òun ni 070 that is +2 347066161227. So tẹ́ bá ti lórí WhatsApp ẹ máa mẹ́sẹ̀gì wa pé káàdì yín, ẹ lè sọ pé nọ́mbà mi rèé, ẹ lè sọ pé ṣáìdì Ọ̀ṣun state ni mo jẹ́, then from there àwa mọ̀ bá ṣe pínra wa síbẹ̀ yẹn. Then tá a bá ti ń bọ̀ lọ́ṣun state ẹ ti mọ̀ pé gbogbo ẹ̀yin Yonka jẹ́ umbrella fún gbogbo churches and Christians nílẹ̀ Yorùbá. So ẹ ti mọ̀ pé Yonka definitely will be there to tell the whole world, the international community pé apart from content ń pààyàn, alẹ́ òye ti yé wa pé a fẹ́ bọ́ lóko ẹrú ó tán. So bí ó ṣe jẹ́ nìyẹn, ojú òní tì wá o. So àwa ro gbogbo ẹ̀yin Christendom pátá, ẹ̀yin bàbá màmá wa, kẹ́ ẹja gbárùkù tí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa yóò dá o. School ẹ rí báyìí pé agbára làwọn èèyàn dẹ̀ fi lọ school. Even school tẹ̀yin fúnra yín tẹ́ forúkọ ṣọ́ọ̀ṣì dálẹ̀. Àwọn ọmọ mélòó mo wà nínú alọ fún program kan ní Redeem. Àwọn aṣàlàyé ọ̀rọ̀ kan yunifásitì tó wà ń bẹ̀, Redeem pastor mélòó ló lè rán ọmọ ẹ̀ lọ school yẹn? Kò dẹ́ ṣe pé bàbá yẹn jẹ̀bi o ní area yẹn o. Reason ni pé system gọ́ọ̀mẹ̀ntì yìí kò dáa, constitution yẹn ò dáa. So tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ṣe nǹkan Nàìjíríà, tẹ́ ẹ bá ní mindset pé ẹ fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ tàbí tá benefit masses, wọ́n bá rí i pé tí Nàìjíríà gọ̀ọ̀mù bá ti rí i pé kìíní yẹn ó jẹ́ nǹkan tó dáa, wọ́n á wá bá yín, wọ́n fẹ́ lọ́wọ́ sí i. Tẹ́yìn bá dẹ̀ wá wo gbogbo right of pé kìíní yóò mà nígbà, the next thing ni pé it's either you close it or you agree with them. Tẹ́ bá dẹ̀ ti agree pẹ̀lú wọn, ibẹ̀ ni ọ̀rọ̀ owó gọ́gọ́gọ́gọ́ tó ti máa ṣẹlẹ̀. So Olúwa yóò ràn wá lọ́wọ́, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé olótú. Then mo fẹ́ kí bàbá wa ẹ̀mí mímọ́ ṣe o, bàbá wa bàbá confam JP. Bàbá ojú òní tì yín o. Bàbá wa ojú òní tì yín o. Ojú òní tì yín. Ẹ ń sọ òótọ́ yẹn dàbí ìròyìn. Ìyẹn bàbá bóyá ẹ mọ̀ wọ́n. Ok, ẹ ti interview wọn yà mo rántí. Bàbá confirm ojú òní tì yín. Then bàbá tó jáde láìpẹ́ Pastor Adéfarasin Yonka bọ́dì tó jẹ́ ilẹ̀ Yorùbá tó rọ́mọ Yorùbá nìyí. Tí ì ta ọjọ́ ọ̀la yẹn. So Yonka à ń kí yín, gbogbo àpapọ̀ wa ń kí yín pé ẹ ṣé tẹ̀ ń sọ̀rọ̀ sókè, tẹ̀ ń sọ̀rọ̀ síta pé nǹkan báyìí ló tọ́nà, nǹkan báyìí ni ò tọ́nà. So a lè gbàdúrà pé àwọn tó kù náà kan sọ̀rọ̀, ojú òní tí wàá ṣàṣeyọrí o. Ní orúkọ Jésù, àpáta ayérayé a gbé yín ga. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ṣe, nítorí pé àánú yín dúró títí láéláé. A gbàdúrà lórúkọ Jésù, Yorùbá nation ẹ bá wa ṣe. A gbàdúrà fáwọn bàbá wa Kóìkí, bàbá Sunday Ìgbòho àtàwọn gbogbo àwọn èèyàn wa, bàbá wa Akíntóyè, ààbò Ọlọ́run kó dájú lórí wọn. A gbàdúrà kojú òní tí wa, ìlépa wa yóò bọ́ sí, ara yóò tù wá. In the name of Jesus. Bàbá Èkìtì, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Gbogbo ẹ̀yin ajìjàǹgbara lókè òkun, ojú ò ní tì yín o. Èké lójú máa ti o, ọ̀dàlẹ̀ lábálẹ̀ lọ, ojú ò ní tì wá o. Ògo ni fún Ọlọ́run. Ilé iṣẹ́ Koiki Media kò ní jóná o. Okun kún okun, agbára kún agbára o. In the mighty name of Jesus. Thank you, Father. Gbogbo ibi tọ́mọ Yorùbá wà pátápátá, àlàáfíà kó máa bá wọn. Àwọn tó wà nínú àjò kan kóró èkó délé o. In the name of Jesus. Jésù Olúwa wa. Àmín. Tó àníri jù báyìí lọ, ẹ tún darapọ̀ mọ́ wa ní ìgbà mìíràn.
Koiki Media, bringing the world closer to your doorsteps. ẹ ṣeun